ṣá sórí ẹ pé ṣá wàá máa fọwọ́ lálẹ́ fún mi pé mi ò. Bọ̀ mo lérò pé wọ́n náà ti yanjú gbogbo ọ̀rọ̀ ìtẹ́lẹ̀. Wọ́n ní mo pa ọmọ lápẹẹrẹ kí ni ọmọbìnrin ń ṣe fún ọ àbí wọ́n rẹ̀ ti tọ́ ní ìkàtà papọ̀. Èmi ò mọ̀ nǹkan tí bẹ́wà jírí o tó fi sọ fún mi pé mi ò lè níyàwó. Ẹ̀gbọ́n mi ò lè fẹ́. Tó mọ̀ nǹkan tó ń sọ ṣá. Wá kọ́ mi. Bẹ́wàjì ti ní issue because mi ìmọ̀ kan tó mẹ́rin tó gbà lọ́wọ́ ẹ̀ fi ń fún ẹni ṣe tí o bá sí Bẹ́wàjì láyé ṣé ò ní ṣe wedding. Ọmọbìnrin yóò kọ́ lè déédéé bẹ̀rẹ̀ sí ni máa bínú unnecessarily. A ní nǹkan kan tó wà láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá wọ́n ti háàkì ara wọn pamọ́ bí ojú. Sórí ẹ̀ dàrú. N tó bá wà wò tí ìyanjú ẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń kẹ́tí sí. Tó tí òye wa yẹn gan-an la fẹ́ kó láyé wa. Ọlọ́run máa jẹ́ ká rógun alátakò kẹ̀. Tó bá jẹ́ ìwọ ni àbúrò ọkọ kan fẹ́ ṣe relé ìtijọ́ ṣó máa tèkẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàǹfà lọ. Gẹ́gẹ́.